o se ma pe mi si party ni le kila to didi abule egba mo wa de ton lonje ti ton pe mo pe de iwo na foro yi siro ara ewo se to wo moto ni kin so ni tabi ye go slow ti mo kan kin to debi se wa da kin ma fi pe ranche soku yin tesin malu meje lo so fun mi pe pa na eleda mi ada afo jo ma binu. Wọ́n jẹ màálù náà tiwọ́tiwọ́ ni. Ṣùgbọ́n àwọn àṣàmì ẹkún ṣẹ́kù kí n bẹ́ di sí polybag pẹ̀lú làkàsẹ́rà. Wà á lọ bọ́ jẹ nílé.